lórí ìtẹ̀lé inequalities náà la ṣì wà o. Nínú fẹ́ràn eléyìí tí ó kọjá, mo ṣàlàyé bá ṣe lè ṣe linear inequalities. Nínú fẹ́ràn eléyìí tẹ́ ń wò yìí, màá máa ṣàlàyé bẹ́ ṣe lè yà wọ́n sínú graph. Ẹ jókòó fẹ̀yìntì kẹ́ mọ́ bá mi ká lọ. Graphing inequalities. Kí ni nǹkan àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe? Nǹkan ìbéèrè alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ fún wa, òun náà ni pé kí ni ẹja kọ́kọ́ mú níbi kí ni ibi pẹlẹbẹ náà. Bó ni tí ìbéèrè bá sọ fún mi pé graph the following, ẹ rí pé ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ náà ni pé kí ni s greater than 3, s ju 3 lọ. So tí yẹ wà s less or equal to -2, y greater than -4, y less or equal to -2. Ẹja ṣe báyẹn. Láti ṣe báyẹn kò le rárá. Alákọ̀ọ́kọ́ mo ní s greater than 3. Bó o máa ṣe graph ẹ má gbàgbé Cartesian plane mi o. Y-axis, x-axis. Ẹgbẹ́ y-axis lélẹ̀, x-axis lélẹ̀. S greater than 3. Ṣé ẹ̀ ń pé bíbá yìí? Òun náà ni pé kí ni o, bíbá yìí lẹ́gbẹ̀ẹ́ 3 sí. Ṣùgbọ́n wọ́n ní s greater than 3, ẹ wá ọ̀rọ̀ àyà báyìí. Mo rò bó ti yé mi báwọn. Ṣé ẹ̀ ń pé 3 lélẹ̀? Bẹ̀ tó máa ní greater or equal to 3. Ìlà tẹ́ mọ yà yóò mọ ṣe kí ni o, ká pé greater or equal to wọn kọ́ mi báyìí. Ìlà tẹ́ yà yẹn. Irú ìlà yìí ni ìlà tó tọ́ ni tí ò sí nǹkan kan tó dá láàrin. Ẹ dákun só ti yá báwọn. So a jẹ́ pé s greater than 3 ẹ ọkọ̀ gbé sí x náà. Ṣùgbọ́n yóò mọ jẹ́ open, kò ní mọ jẹ́ closed. Kí ló tí ò ní mọ jẹ́ closed? Torí pé s ṣe kí ni o, kò dọ́gba pẹ̀lú 3, ó ju 3 lọ ni. Wọ́n sọ fún wa pé tí nǹkan bá ju 3 lọ, a máa rí ní kí ni o, ṣé lápá tún àbí lápá sí? A máa rí lápá òsì rẹ̀. Ajá sí pé wàá fi arrow yìí sí. Ìtumọ̀ arrow yìí náà ni pé kí ni o, àwọn nọ́mbà tó wà ní kápẹ́ mo kọ́ bíbá ẹ̀ mọ́ gbọ́, kápẹ́ lè dé infinity báyìí tẹ́lẹ̀. Infinity, ajá sí gbogbo àwọn nọ́mbà tó wà síwájú 3 àwọn ni. Bẹ́ẹ̀ sì mọ̀ ṣe kí ni o, bẹ́ẹ̀ sì mọ̀ yá nìyẹn. Ẹ má wọrí àpàdà ṣe yìí tó tún nira díẹ̀. Bó ni kápẹ́ bá ní s less or equal to -2, òun náà lè rárá. Màá kọ́kọ́ ya y-axis mi. Màá dẹ̀ ṣe kí ni o, màá ya x-axis mi náà. Mo ti mọ̀ pé ibi báyìí ni -2 mi ó wà o. Torí point of origin mi 0 bí báyìí ni. So ti yé báwọn. Ṣùgbọ́n wọ́n ní s less or equal to 2. Ajá sí pé àmọ́ gbé sí bí báyìí. Ń bọ̀. Ẹ jẹ́ ìyá kógùn. Ìlà tí máa yà ṣé yóò mọ jẹ́ open ni àbí closed? Yóò mọ closed. Kí ló tí ó fi mọ closed? Torí pé síkọ́ tó wà ń bẹ̀. Ajá sí pé ní yà báyìí mọ́. Kí ni màá yà báyìí? Màá ya ìlà tó eléyìí tó ṣe kí ni o? Ìlà eléyìí tó tọ́ gẹ́gẹ́ bí irú nǹkan báyìí. Ṣé ti gẹ̀ẹ́sẹ̀ báwọn? So ìlà eléyìí tó tọ́ ẹ̀jẹ̀ ara ìyá kó fi lè ṣe déédéé pẹ̀lú ẹ̀. So ìlà eléyìí tó ṣe kí ni o? Ìlà eléyìí tó tọ́. Wọ́n á ní less than or equal to. Kí ló á ní less than? Sápá tún ní ọmọ àwọn àbá pa sí apá òsì. Ajá sí pé túmọ̀ rẹ̀ lẹ́nu lélẹ̀. Ibi tó wà lélẹ̀ yọ. Mo rò bó ti yá báwọn. Ṣé pé kò ṣe kí ni? Kò lè rárá. Bó ni? Ẹlẹ́ẹ̀kẹta báyìí ń kọ́. Kí ni ìbéèrè kẹta tún fún wa? Y greater than -4. Ẹ pé tá bá ti mọ̀ bá sì lè ṣe ọlọ́yọ̀ kan. Òun náà ni pé tí wọ́n bá fún wa ní méjì, a lè ṣe kí ni o? A lè kó papọ̀. Tí wọ́n bá fún wa ní méjì, a lè kó papọ̀. Láti ṣe léyìn náà kò lè rárá. Kí lá ṣe? Òun náà ni pé léyìí. Màá tún kọ. X-axis, this is my y, this is my x. Ẹ gbé -y mi léyìn náà. -x mi léyìn. So, -4 ṣe pé bí tí -4 wà ní. So ti yé mi báwọn. Yóò wá báyìí. Ẹ ti rí. Kí ló tó fi jẹ́ pé open line? Torí pé greater than ni. Bẹ̀ tí wọ́n bá fi greater or equal to ńkọ́, a máa ní closed line. Ìtumọ̀ náà ni pé ó kó false sínú. Bẹ̀ ń gbọ́ jẹ́ pé greater than lásán ni wọ́n fi sí. A máa ní kí ni o? A máa ní open line. So ti yé. Àwa sọ pé tí nǹkan bá wá jẹ́ greater yóò mọ̀ wà lápá tún. Tó bá yẹ pé y lẹ fẹ́ ṣe òkè ní greater than mọ̀ wà. So ti yé báwọn. So ṣùgbọ́n less than òun mọ̀ wà ń sàlẹ̀. Ajá sí pé ilé ọmọ wa jẹ́ kí ni o? Gbogbo àwọn bíbáyìí. Òun ní ọmọ jẹ́ kí ni? Òun ní ọmọ jẹ́ solution rẹ̀.
ẹ dákun sọ yà ọyà ta ni ó sáré sọ ìtẹ́lẹ̀ ọmọ jẹ fún mi bó ni tí bá ní y less or equal to 2 láti ṣe yẹn náà kò le rárá o so ẹ rí i pé bíbá yìí ni 2 mi ó wà o mo sì sọ pé 2 mi less or equal to 2 àbí y mi less or equal to 2 ṣé open line máa ní àbí closed line torí kí láfi mọ́ ní closed line torí is equal to yìí wà ń bẹ̀ mo rò bó ti rí bá màmá ní irú nǹkan báyìí ọ̀yà níbo ni arrow mi ó mọ lọ sókè ni ó mọ wá ní àbí sàlẹ̀ yóò mọ wá sàlẹ̀ torí pé less than ni ajá sí gbogbo àwọn nọ́mbà tó wà ń bí báyìí wọn láà máa sọ pé kí ni o wọn láà máa pè ní wọn láà máa pè ní less than wọn láà máa pè ní less